ọmọ ṣó ti yóò sí mọ́, ṣó ti jẹun lókùn. Láyé Olúgbọ́n n ò tí ì dáyé, àní láyé Àrẹ̀sà n ò tí ì dókè èèpẹ̀, àmọ́ mo ti dáyé nígbà tá à ń jàjẹ́ patì oúnjẹ, nígbà tára alé tí wọ́n ń jàjẹ́ patì lọ́ọ̀dẹ̀, tára oko tí wọ́n ń jẹ búrẹ́dì tí wọ́n ń fẹjanú agolo jẹ. Láyé tí mò ń wí, bọ́mọdé bá ń ké, búrẹ́dì là á jálé wọn lọ́wọ́. Màjèṣí tó jàjà rìn, ẹran díndín la fi ń ṣe kóríyá fún wọn. Ìgbà náà dẹ̀ wá lọ́rùn, tọmọdé tàgbà ó rọ̀ wá lọ́rùn, gbogbo ètò rò bí omi àfòórọ̀ pọn. Ìgbà wá ṣe bẹ́ẹ̀, ó yí bìrí, ó yí síbi tí ò rọgbọ. Kò sí pàǹjẹ ohun tá a fẹ́ mọ́, ohun tá a rí là á fẹ́nu tó ọ̀fun gbà á. Ta ló jẹ́ dárin ayo? Láyé àtijọ́, ẹran àgùntàn lámọ̀ tí jèpo ẹ̀gẹ́ jèpo iṣu. Àmọ́ nísìnyí, ọ̀wọ́n gógó oúnjẹ ti méèyàn máa fi èpo ẹ̀gẹ́ èpo iṣu fi ṣèlùbọ́ jẹun. Ebi ti mọ́kọ rojú kókó, ọ̀wọ́n èròjà ti mú aya dẹ̀gbẹ́ rẹ̀. Kò sí pàǹjẹ ohun tó wù wá mọ́, ohun tá a rí là ń jẹ. Nígbà kan, a fi gàrí panu. Gàrí òun ó ti dolóko ọba, ó ti gbówó lórí kò ṣeé tán. Ẹja inú agolo ti di góòlù. Wàrà òyìnbó kò ṣeé súnmọ́. Èròjà ọbẹ̀ kò ṣeé rà bá a ti ń rà tẹ́lẹ̀ mọ́. Gbogbo ẹ̀ wá dẹ̀, ó dẹ̀ tá a gbọ́dọ̀ wí nǹkan míì. Àfi ká dẹ̀dá kó tètè yígbà yí padà, kó yí padà sígbà tó dẹ̀ wá lọ́rùn. Ká dẹ̀dá kó ṣàánú wa, kí Jésù kó yígbà yí padà sígbà tó rọ̀ gbogbo wa lọ́rùn. Kánọ́bì kó tún gbà yí ṣe fún wa. Ìgbà yìí ó rọ̀ wá lọ́rùn, àárín tiwa ṣe bó tilẹ̀ wù kó le tó. Ó tún dìgbà kan náà. Àmọ̀kẹ́ ni èmi jẹ́, ọmọ bàbá Abílí onílù.